káàárọ̀, ẹ káàárọ̀, ṣé dáadáa ni mo bá yín o, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ṣé dáadáa ni mo bá yín o, ìyáàfin Mọ́túnráyọ̀ ti wà ń kalẹ̀ o, ṣé dáadáa ni mo bá yín, ẹ káàárọ̀ o, ìyáàfin Mọ́túnráyọ̀ ti wà ń kalẹ̀. Àkọlé ẹ̀kọ́ wa tòní, our lesson for today, ni bí a ṣe máa sọ wípé I am happy. How do we say I am happy? Ní èdè Yorùbá. So, màá sọ wípé I am happy. Okay, nísìnyí, inú mi dùn láti rí yín. I am happy to see you. I am happy to see you. Inú mi dùn. I am happy. Inú mi dùn. I am happy. How to say I am happy? You say inú mi dùn. To see, rí, rí, láti rí. To see, we see with our eyes. Rí, láti rí. To see. Yín for an adult. Yín for an adult. For a younger person or your friend. Inú mi dùn láti rí ẹ. Tàbí inú mi dùn láti rí yín. I am happy to see you. Ṣé ẹ rántí orin kan tá a máa ń kọ? Tá a máa ní if you're happy and you know it, clap your hands. If you're happy and you know it, clap your hands. If you're happy and you know it and you really want to show it. If you're happy and you know it, clap your hands. Ṣé bẹ́ẹ̀ mú orin yẹn? Okay. Orin la máa wá kọ ní èdè Yorùbá nísìn. Torí a gbọ́dọ̀ kọ́ kó lè mọ̀ pé inú wa dùn. Kó lè hàn pé inú wa dùn. Inú mi dùn. I am happy. Ẹ má gbàgbé o. Báwo la ṣe máa ń sọ wípé I am happy ní èdè Yorùbá? Inú mi dùn. To see, láti rí. To see, láti rí. Inú mi dùn láti rí yín. I am happy to see you. Inú mi dùn láti rí ẹ. I am happy to see you. Yín to an adult. Ẹ to a younger person or your age mate. Inú mi dùn láti rí yín. Yín to a group of people. Yín to a group of people. When we are more than one. When you're more than one, you're talking to a lot of people. The plural, you can also use yín. So, if you're talking to the whole class, like I'm talking to the whole class now, I will say inú mi dùn láti rí yín. If I'm talking to just one person, I will say inú mi dùn láti rí ẹ. If I'm talking to an adult, somebody that is older than me, màá sọ wípé inú mi dùn láti rí yín. Sign of respect, honorific. Inú mi dùn láti rí yín. Láti rí, to see. Inú mi dùn. I am happy. So, mo lérò pé ẹ lè sọ fún mi nísìn pé you are happy. Inú mi dùn. So, tẹ́ bá ti rí mi, tẹ́ fẹ́ kí ìyáàfin Mọ́túnráyọ̀, nǹkan tẹ́ máa sọ ni wípé ìyáàfin Mọ́túnráyọ̀, ẹ káàárọ̀ o. Inú mi dùn láti rí yín. Good morning, Mrs. Mọ́túnráyọ̀. I am happy to see you. Inú mi dùn láti rí yín. Ẹ káàárọ̀ o, ìyáàfin Mọ́túnráyọ̀. Inú mi dùn láti rí yín. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ ká kọ orin kan kó lè ràn wá létí. If you're happy and you know it, clap your hands. Ṣé ti rántí orin yẹn sìn? Ẹ jẹ́ ká kọ ní Yorùbá. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Pàtẹ́wọ́ to clap. Pàtẹ́wọ́ to clap. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Ìwọ tí inú rẹ bá dùn tó fẹ́ kí gbogbo wa rí. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Ìwọ tí inú rẹ bá dùn tó fẹ́ kí gbogbo wa rí. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́, pàtẹ́wọ́. Hey! Pàtẹ́wọ́, clap. Pàtẹ́wọ́, clap. Inú mi dùn. I am happy. Ìwọ tí inú rẹ bá dùn. If you're happy and you know it. Ìwọ tí inú rẹ bá dùn. If you're happy and you want us to see it, tó fẹ́ ká rí. Tó fẹ́ ká rí. Rí. Can you hear the word rí again? Rí, to see. Rí, to see. Rí, láti rí, to see. Rí, just see. But láti rí, to see. Ìwọ tí inú rẹ bá dùn tó fẹ́ kí gbogbo wa rí. If you're happy and you know it, you want us to see it all. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́. Ìwọ tí inú rẹ bá dùn
tó fẹ́ kí gbogbo wa rí. Ìwọ tí inú rẹ bá dùn kó pàtẹ́wọ́, pàtẹ́wọ́, pàtẹ́wọ́ to clap, rí to see. Inú mi dùn, I am happy. So mo lérò pé ẹ ti kọ́ nǹkan kan lónìí nínú ẹ̀kọ́ tá a ṣe lénìí. Àkọlé ẹ̀kọ́ tá a ṣe lénìí ni báwo la ṣe máa sọ wípé I am happy in Yoruba language. Mo dẹ̀ sọ wípé I am happy is inú mi dùn. I am happy. Inú mi dùn. So you want to tell mommy I am happy. Wà á sọ wípé màmá inú mi dùn. Bàbá inú mi dùn. Daddy I am happy. Mommy I am happy. And tẹ́ bá rí ìyáàfin Mọ́túnráyọ̀ nígbà tí a bá wọlé lágbára Ọlọ́run, wà á sọ wípé ìyáàfin Mọ́túnráyọ̀ inú mi dùn láti rí yín. I am happy to see you. So iṣẹ́ àmúrelé yín leléyìí o. Tá a bá ti fojú kanra báyìí lágbára Ọlọ́run, tẹ́ bá ti máa kí ìyáàfin Mọ́túnráyọ̀, ẹ gbọ́dọ̀ sọ fún ìyáàfin Mọ́túnráyọ̀ wípé I am happy to see you ní èdè Yorùbá. Báwo lẹ ṣe máa sọ pé I am happy to see you ní èdè Yorùbá lẹ́ẹ̀kan sí? Inú mi dùn láti rí yín. Ẹ káre.